Hello. Ó ṣe wá fi mílẹ̀ sí irúbẹ̀ yẹn tó já sí pé mo wá gbé pẹ̀lú ẹ̀wá dẹ̀ rẹ̀ wá sálẹ̀ méjì. Ǹgbọ́n tí mo tún wá gbẹ́kẹ̀lé wọ́n. Hello. Ṣé ẹ kó dídẹ̀ ni? Kó dídẹ̀ lọ. Láti rò pé a máa padà wá àwa nǹkan tó ti sàmà ní ìsọ̀pọ̀tì ra wa tó ń bẹ̀. Ẹ fi lé ilẹ̀, ilé òdò wọn kan tí yóò. Kí ni ọ̀fẹ́ mu? Shani Palace. Okay. Fún mi bọ́ tún ọ̀gá. Tí mi ò bá kó ń bẹ̀ kò sówó kan lọ́wọ́ mi tí mo lè fi kalẹ̀. Ẹ̀yin dẹ̀ ni owó wà lọ́wọ́ yín. Ìwà tẹ̀lé yẹn. Owó wà lọ́wọ́ yín o, kò sówó lọ́fẹ́ mi ni o. Owó ti wà lọ́wọ́, mo ń bá ṣàtìlá. Okay. Okay, thanks. Ó ṣá. Ikú àbáyé. Ó ti mọ̀yàn. Ikú àbáyé. Àgbà má gbowó wa bẹ̀. Ẹ dáyọ̀ mọ̀, ìwọ́n mọ̀ kú, ikú ò ní pẹ́ o. Ẹ yẹ kó kalẹ̀ sí ìdúgbò. Ó ṣàmú. Ẹ dáyọ̀ mọ̀, ẹ dùgbò ẹ Ó dùgbò. ṣàmú. Àbúrò bàbá wọn mọ̀. Oṣù fìlà. Sọ́ọ̀lì. Ó dàbà lẹ̀ mórí adé o. Aláyé bàbá. Ẹ bàbá, ẹ̀yin náà dáyọ̀ mọ̀, Àgbà yìí. ẹ pẹ́ lórílẹ̀, mi ní pẹ́yìn kíákíá. Ikú orí nǹkan wọ́n ní tíyà kékeré bá ń sọ ni mọ́lẹ̀ lálàrán máa gbé nìgbò sí àwò òye mi ó wojú ilẹ̀ ní dálélé. Aláyé jẹ́ máa lọ fún ó lẹ̀. Aláyé ta yẹ ọkọ̀ ojókòó bíi bọ̀ lọ́wọ́ orí gbọ́n kíkú rẹ̀ àti pé ta yẹ gbọ̀nsẹ̀. Ṣé ò dáyọ̀ mọ́? Ó fẹ́ mọ̀ mí. Èmi ni wọ́n ń pè ní ìgboyà. Ṣé ẹ kó máa yájú sí tó máa pa ẹni. Ikú èrè wo ló ń pa ẹ̀? Èmi ìgboyà ló ń bá sọ̀rọ̀. wá kú má rí ẹ máa nọ̀sẹ̀ sí kan bóyá máa fọkàn ọ̀gẹ̀dẹ̀ gan pẹ́ ni. Mo ló fẹ́ pa ìyá ẹ̀. Kí ló ń ṣe ẹ̀ náà? Kí ló ń ṣe ẹ̀? Ìfarabalẹ̀. Ṣé eléyìí security ló ń pè ní ikú? Tó bá ń ṣe security ṣe bóyá kó padà sẹ́nu gate àbí inú street dẹ̀ ló ti rán ẹ̀ kó padà síbẹ̀ mi. Lọ ṣáà ìbò mo wà pẹ̀lú bébí mi sí gbogbo nǹkan tó ń sọ yẹn ló ti ẹ̀ Aláyé baby boy. Mo dẹ̀tí lójú, mo dẹ̀tí lára, mo dẹ̀ tún dẹ̀tí lọ́kàn. Àwọn ẹ̀jẹ̀ tí mo mu ló jẹ́ kí n dọ̀tí o. Inú mi tí ẹ̀dùn kò sọ pé ó dẹ̀tí. Jẹ́ kí wá sọ fún ẹ, èmi ni màá padà mú ẹ jẹ. Kò sí wàhálà náà ọmọ yèmí. Security àjọwà náà nìyà. Èmi ni security. Fílẹ̀ má dàbí irú àwọn èèyàn tèmi náà bí wọ́n ṣe báyìí. Jẹ́ ká lọ place mi. Mama, ẹ fún gbogbo onígò kankan. Bàbá tiwa dé. Ìjọba òkè. Ìjọba òkè. Ikú àbáyé.
ó kàn kọjá bẹ́ẹ̀ ṣáà kí lẹ̀ ṣé sọ pé ò rí wa. lórí ìyá ìlú ló pè ní èsì bá mi. Ó sọ pé tó bá tẹ̀ tí ò rí kú ni a bá kéré bó ṣe ọ̀ya kíkú. ó yá wèrè ìṣàwórí pé mẹ́kì kọ́kọ́ tí wọ́n rí ìwé rẹ̀. wà á kí ló gbénu ẹ̀ náà ṣó yá wèrè ni. wọ́n bí ó máa ti ní liver gan. màá ráàtì yìí ṣá. ó ti ní liver gan o. ó ti ní liver gan wa àwọn olóòtẹ̀lẹ̀ lẹ́yìn tí ó ní nǹkan mi lápò ni. jẹ́ kí n sọ fún ẹ má lọ wo gbogbo ilé ìdílé lọ so mọ́. ọgbọ́n mi gbẹ́nu sọ èmi kú ni wọ́n sọ pé kó má lọ wo gbogbo ilé. kí ló ṣe ẹ ìwọ tó ń jẹ kú gan ṣé mórúkọ tó ń pe kú ni ó yẹ. lẹ́mi ikú dẹ̀dẹ̀ egbò kúbọ. ìgboyà ó ti wú máa pẹ́ àti pàṣàrí. ọ̀gbẹ́ni oyinbo kìtìkìtì ló ń kọ tá à ń pe kú náà òfófó mẹ́rin láyà ló ń kọ tá à ń pààrọ̀ ẹ ṣí èrè ni ṣáyà wèrè ni. àlàyé òun fọkàn òun wí kú máa pẹ́ ó máa pàṣẹ yóò máa pa tó tún dárò lẹ́yìn ẹ̀. jẹ́ kó mọ̀ àmọ́ filẹ̀ ìtumọ̀ o mọ aláǹkọ́ tó ń jẹ kí ló jẹ. àsìkò òtítọ́ tí mo fẹ́ pa ẹ́ ni. ọ̀gbẹ́ni kò sí kan tó fẹ́ ṣe fẹ́ mi. ìjọ tásìkò ẹ bá ti tó. ṣé o gbélé tó lọ sun mọ́nù lójú ẹ lójú ikú èmi ìgboyà. tó kọ́ńtàtì fún mi ilẹ̀ àsìkò rẹ̀ ò ti tó. ọ̀gá súnmẹ́rì. ìjọ tásìkò ẹ bá ti tó mo yẹ sọ. ìgboyà ìjọ tásìkò ẹ bá ti tó máa pa ẹ́. èmi mo ṣe ráyè tí mò ń bẹ́ méjì tí mò ń bá ẹ rojọ́ mo níbi tí mò ń lọ ẹ̀yà wèrè àwọn eléyìí ó yẹ múra báwọn bọ́lá. ó ní mo ya wèrè. ó ní mo ya wèrè. sọjọ pẹ́sì. èmi ikú dẹ̀dẹ̀ egbò. calm down ikú calm down ikú calm down. wá kíyà máa lọ́ra alẹ̀ ikú tó máa pàṣẹ ìgbéwèsì lọ́wọ́ ikú sì máa pa ẹ́ wọ́n ṣáà ti máa lọ́ra alẹ̀ dẹ́kun. Adémúyìwá bàbá o ewé tó wù. Bàbá ewé lè ló ń dán lára yìí. Bí ti ń dọ̀hùn ó ń bẹ nínú rẹ̀ ó máa ń wòyàn sọ ó sì ń ṣèyàn níbi bó ti ń wòye. Ewé tó ń wù yìí ọ̀rọ̀ adẹ́tẹ̀ láti. Ọ̀rọ̀ adẹ́tẹ̀ bàbá. Ọ̀rọ̀ adẹ́tẹ̀ ni. Má bọ̀ wá wo ewé. Màá sọ ọṣẹ́ tó ń ṣe fún ẹ o báwọn ewé ìbá ti wá dọ́wọ́ ẹ̀ tán nǹkan kan nù wílé ọ̀rọ̀ agogo là á pè. Ọ̀rọ̀ agogo. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ agogo rẹ̀ ó wá kẹyọ kan mo ti fi àbámọ̀dá hàn ẹ́. Bẹ́ẹ̀ni. ó sì mọ̀ dáadáa. Bàbá. báwo ewé tó wò ní ewé dáadáa àlùpàídà ló wò yìí. Àlùpàídà rèé. Àlùpàídà. Bẹ́ẹ̀ ni ewé ńlá ni o láwùjọ àwọn ewé. Àlùpàídà. kò sára bá a lè fi dábò sí wa. máa wá fi nǹkan ẹyọ kan hàn ẹ́ sí tí n bá ti fi hàn ẹ́ báyìí ilé yánu. Bàbá o. bọ́ọ̀bọ̀ ṣé tẹ̀lé mẹ́wọ̀n kó fẹsẹ̀ lẹ́sẹ̀. Ẹ ṣeun gan bàbá. ó dààmú. Olókùn ní pupa lókùn ní funfun yìí. ewé rèé lẹ́fun ló sùn ló ń wò yìí. Lẹ́fun ló sùn. má ṣàṣírí iṣẹ́ ẹ̀ fún ọ. Lẹ́fun ló sùn. Bẹ́ẹ̀ ni bó o bá fẹ́ kéèyàn lówó ń bẹ lọ́wọ́ rẹ̀ bó o bá sì fẹ́ kéèyàn lówó ọwọ́ lẹ́fun ló sùn náà ló wà. ọkùnrin yìí ló sùn. ọkùnrin yìí Bàbá. ìwọ ní òní pẹ́ dakọ ni. Kẹ́ pẹ́ fún wa bàbá. ní gbọ́dọ̀ fi pamọ́ fún ọ. Ẹ ṣeun. a gbà bí a bá ti dé tàǹbẹ̀ o máa bá mi ra nǹkan èmi ó máa padà sílé. Kò burú bàbá. torí bí mo mọ̀ ṣe báyìí tí mo fi ń gbin ewé sí mi. ó yẹ. Wẹ́ẹ̀ bàbá. Bàbá o. ó mọ̀ pé gbogbo òní ti lajú lóyún ọ̀dà sì fi owó pamọ́.
ojú ẹ̀ ní ó tó jọ mẹ́ta ẹ̀ka ló máa rí ẹ láàárọ̀ yìí mo dẹ̀ ní kó wá rí mi láti jọ ìdílódé. ẹ wo òkè ọ̀hún àti bí mi ò ṣe kí n ráyè wá rí ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ tó nísìn ẹ rí i pé mo tọ̀ yín wá náà. àti àdúpẹ́ má bínú. ìdí àkùsí kìíní ìgbà ká tó máa lọ jẹ́ kí wọ́n gbé wáìnì wà tán àbí. gáàdì ẹlẹ́rìí dòdò ẹ fi mi lẹ̀. kí ló dé. ṣe rí àgbo tí mo máa mu lọ́dọ̀ yín gbà yẹn àwọn àgbo tó máa ń ṣàlàdó rè tó máa ń múnú mọ́ ẹ fún mi ní ìpín. nígbà lè tá a bá wọlé náà rí jẹ́ ń pe ọmọ ẹ̀ wá ká ẹ̀yìn ọmọ yìí dà fèyí ṣárá o wá níbí wá. àjà àpẹ báwo ni dáàdì ẹ̀rí fẹ́ fọ́ ọmọ yìí. lọ́hùn ni ọlọ́run. ó tún wá dáa ká fọ́ ọmọ ọmọ fún pé. ká dúpẹ́ lọ́wọ́ náà. ṣe rí tó bá já àwọn ọmọ mi ní ṣé yóò mọ̀ pé ó yẹ kó ń forọ́ fún méjèèjì fúnlẹ̀. ẹ̀yin tẹ́ ìwọ tó jẹ́ bàbá tó débi kí ló jẹ́ ní ọ̀dọ̀bálẹ̀ yìí ọtí inú galọ́nù tí o máa ń gbé wá ká àlejò bá dé bá mi wọlé fún o bóyá àṣetò wọn ní àárín nǹkan mi. láti ká máa fọ ọ̀rọ̀ mi sọ ọ̀rọ̀ ṣe ní ká máa fọ ọ̀rọ̀ kó tó fi ìrọ̀rùn gbogbo ọ̀rọ̀ ní tóbi káfọ̀ bẹ́ẹ̀ bí nǹkan ẹ̀ bó ti ká máa bí. wá ń pe lórí ọ̀rọ̀ balẹ̀ àti balẹ̀ àti balẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé ìdílé wa lè kàn. bẹ́ẹ̀ ẹ̀sìn mọ̀ pé èmi àtẹ̀gbọ́n mi náà la wà láti fi oyè yìí àbẹ́yẹ lẹ́dẹ̀ mọ́ ṣé wọn máa bá ẹ̀gbọ́n mi. ìwọ ló fẹ́ joyè bó o bá ti joyè ẹ̀gbọ́n rẹ ti joyè bẹ́ẹ̀ ẹ̀gbọ́n rẹ joyè ìwọ náà ló jẹ́. ó ti dáa náà ṣùgbọ́n mi ò lówó tí ẹni tí ò lówó lọ́wọ́ máa ń joyè. ẹni tí ò lówó máa ń joyè ní tí ò yé ẹ̀yin ọmọ ọ̀sìn ẹni tí ò lówó máa ń joyè. ní kété tó o bá ti jẹ baálẹ̀ wàá tó jọba pàápàá o ti tún dolówó àbí ogún òbí ìdílé tó fẹ́ tà síta tà síta ìdílé wọn ń jẹ baálẹ̀. láti nígbà tí bàá ní kí mi jẹ baálẹ̀ ẹ̀gbọ́n mi wá kọ́. ẹ̀gbọ́n rẹ ni kò dì mú bu ẹ̀gbọ́n rẹ so ẹ̀gbọ́n rẹ mú bá ti fún wọn so mo ti bẹ̀rẹ̀. ó ti jẹ baálẹ̀ bá ti tẹ̀gbọ́n mi. ó ti jẹ baálẹ̀ ó ti dọba owó ìkúté pẹ̀lú ó ti lówó. Adémúyìwá bàbá ọ̀rọ̀ kì í ṣojú mọ́ ọ. ó ti dá akọni lẹ́yìn òṣùpá mẹ́sàn-án tó lè pẹ̀lú mi. ló ti ń jẹ jíjẹ tó sì ń mú mímu bẹ́ẹ̀ ni mo kọ́ ẹ ní dídá ọwọ́ mo tún kọ́ ẹ ní títẹ̀ ẹsẹ̀ kó o bá lè dákọ́ni. ó kì í ṣe ọmọ kékeré mọ́ bí erin bá rù lákòókò yìí orí rẹ̀ ó pa á. àní nítorí táyédáyé ká wá kó gbogbo agbára rọrùn ìwọ̀n tá a bá yànda lónìí yóò wúlò tó bá di lọ́la àbí bẹ́ẹ̀ kọ́ ayé tí ó wà báyìí ayé akọni ní o ò gbọ́dọ̀ bínú bá yàn já. orí rẹ̀ ó pa bó bá fi lè gbìyànjú rẹ̀ wò wá wò ó torí rẹ̀ mo ṣe ní kó múra dáadáa lénìí. torí rẹ̀ mo ṣe sọ pé kó mo tẹ̀ fẹ́ rí ìmúra rẹ̀ wò ọ̀rẹ́ wà lọ́kùnrin ẹ̀yọ́ ẹ̀fẹ́ rẹ̀ wà. alálẹ̀ nílẹ̀ kọ́mi ìdí márùn-ún tọmọ ikú oṣù bẹ́ẹ̀ ni
ṣe bẹ́ẹ̀ ni bàbá wa nígbà tí kárọ̀ kó wà kò sí nǹkan tó gbọdọ̀ bá wa lẹ́rù àmọ́ mo fẹ́ béèrè sí nìkan ni bàbá ṣé ní òtítọ́ ni pé mo ti di akọni. Adéwúwa kí ló fi ṣe é ní ọmọ èdè bàbá o. Ó ti dákọ́ ni káyì béèyàn bá gbọ́mọ ejò lọ́wọ́ yóò gbèjù lẹ̀ ni ó mọ̀ pọ́mọ ejò tí ò yí gborúkọ láà máa gbé ṣeré àmọ́ bá a bá gbọ́mọ ejò ọjọ́ abá ti gbé tá a pè lórúkọ ọjọ́ náà ló ti lóró. èmi mo sọ pé o ti dákọ́ ni èmi mo sọ bẹ́ẹ̀ wá wò ó bójú bá yẹ bí kò ní má yẹ o nǹkan tó jẹ́ kí n kọ́ ẹ ní gbogbo nǹkan tí mo kọ́ ẹ ni pé odidi ọmọ ọba àlú kan. Bójú bá wá yẹjú òun má yẹ. Bàbá ẹ ṣeun gan. Òun ní yẹ̀rẹ̀ náà. Má jiyàn òun la fa ọba òmùgbà mi lójú fẹ́ẹ̀mí kan. Má ṣèkà òun ní yẹ̀. Má jiyàn la fa ọba bàbá. Ẹ ṣe gan. Ẹ ṣe gan bàbá. Kí ni mo ṣe fún ẹ? Ẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe fún mi. Látọjọ́ Monday tó ti ṣòwò sí mi láàṣì. O ò tiẹ̀ béèrè pé báwo ni mo ṣe ń ṣe ẹbí. Ṣé torí ẹ ló ṣe wá gbé mi wá síbi bíbá? Bàbá bèbí ìṣá ṣé kò tó torí ni? Ó tó ṣe sí mi láti Monday. But Monday mo ṣì ṣe 200k sẹ́ni. 200k this Wednesday Monday Tuesday Wednesday nínú ọjọ́ kẹta náà. Èmi gbóyè fún ọmọ àwọn wájú ẹ̀ so 200k tó ṣe sí mi èlò ní 200k. Tí bá fẹ́ náwó gan pé mo fẹ́ wà pọ̀ láwọn tèmi gan tó máa mount mi. Wá bébí o ti ń ṣe jù rẹ lọ mi ò láìkẹ́ o. Má bínú ṣòwò sí ẹ ló lọ fẹ́ kí n ṣe sẹ́ǹsì. Tẹ́wọ́ sí mi. Èló ni kí n ṣe sí ẹ? 500k máa manage ẹ. Ok máa ṣe sí ẹ. Ìgboyà pẹ̀lẹ́ o. Kí ló ṣẹlẹ̀ kí mo rí ṣe fún? Ìrìn àjò kan wà ní iwájú rẹ tí o fẹ́ rìn. Ó ní àwọn kan tó wà nínú ìgbèkùn tí o fẹ́ tú sílẹ̀. Tí o bá tú wọn sílẹ̀, ìwọ náà di ẹni ara tiẹ̀, o ò ní fi lè máa tọrọ jẹ mọ́. Ẹni a wí fún bàbá ìgbó. Wá kí ló máa ń wọ́n rí àwọn bàbá ilé ìná tó kàn rìn káàkiri àdúgbò? Ìrìn àjò kan wà tó ń fẹ́ rìn ń wà nígbè kù. Wá kí ló pẹ̀lú pẹ̀lú àkáǹtì tí ń nìyẹn náà. Ó yẹ kó ṣe gbọ́ nǹkan tó ń sọ náà. Wá ìtumọ̀ so plan ẹ méjì ni. Plan àmì ìrìnà má bínú. Ṣé mo ti ń tẹwọ́ díẹ̀ sí mo ti ń ta owó kéékèèké tí mo ń manage. Má bínú ó yá jẹ́ ń tẹ 300 náà sẹ̀. Nǹkan tó fẹ́ ṣe sí mi o. Ọ̀bí ò bá dẹ̀ gbọ́ nǹkan tí màá yẹ sọ. Ò bá dẹ̀ gbọ́ nǹkan kan sọ. Ó yá tí wọn náà bá dẹ̀ gbọ́. Ó yá yẹ màá wà nọ́mà. Kó lè kí ẹ̀ fún mi. Kí èmi náà lè wà good. Kí wọn náà káwọn èèyàn máa rí mi pẹ̀lú ẹ̀gàn kan rí pé mo ti wà okay than before. Kan tó fẹ́ nìyẹn àbí. Ò bá dẹ̀ gbọ́ nǹkan tó ń sọ náà. Ok ìlú àjòjì tí wọ́n sọ pé kí n lọ tí n bá dé ìlú àjòjì ibi tí mo ti mú anybody rí báwo mo fẹ́ máa live ńbẹ̀. Bó o ní fún lọ́wọ́ mo ní fún lọ́wọ́ a máa contact ara má dé máa ṣòwò díẹ̀díẹ̀ sí ẹ kí wọn náà fi mí ìké náà. máa ṣòwò díẹ̀díẹ̀ àbí wàá máa ṣòwò. má máa ṣòwò sí ẹ má bínú má máa ṣòwò sí ẹ má bínú. ìwọ tó fẹ́ nìyẹn kí n lọ màmá rona wá ṣe owó tó fẹ́ ṣe sí mi nsìn. máa ṣe sẹ́ǹsìn. méjì ìfẹ́ dípò lórí ọ̀dọ̀ wọ́n ṣe. torí kan tó wà lẹ́sìn ṣe sí pèsè tó ní àlọ́ èyí tó kàn. ok now kó o bá mi sọ nípa pé náà kò get stop in school now o fẹ́ mọ sí pípọ̀ ara rẹ̀ àti ìyàwó náà. Oh God. I love you. I love you too, but no. Ṣé ṣẹlẹ̀ láàrin ẹ̀yìn bàbá àtọ̀wọ̀ báyìí? Báwo? Ọmọ máa ń fọ́ mi tó fẹ́ jáde nínú ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni kí n ìyá ẹgbẹ́ ṣe máa débi ayọ̀ bẹ́ẹ̀ ni ìwọ ìwọ. Àwọn ènìyàn kì í. Ẹ bá jẹ ọmọ mi. Ó fẹ́ mu
secret mo keep money ní ìjọsọ àwọn promise pé mo sáfẹ́ mu mo tó máa wọlé. Dani má sọ fún mi pé no. I'm there for my daddy before you. Èyí ló kọ́kọ́ àkọ́kọ́ mi. Wọ́n bá mi rẹ́ ìwà. Don't take my own beauty. No, don't do that. You don't have to do that. My daddy is like you love me and I'm very funny. I have a surprise for you. what is that? Really, to this day of the committee. No, I'm so happy. Daddy, no, alone. Daddy, celebration. Oh yeah. Actually, one level, not only even we started. So you believe I'm gonna do your class. I'm the princess. Wow, that's my darling. You look like me. You behave like me. But you behave like I I'm proud of you, darling. Okay. What is the big thing? One surprise. So that's share more. You have to be very good your back without sharing you have to be very like all about you. No, this so Richie, you become Yes, Ọmọlá, aya mi, ìyàwó mi lọ́wọ́ àbẹ̀wò ẹ̀ṣẹ̀ pàdé sí wa. Olórí àwọn ó dà o. Ẹ má pẹ́ o. Ọmọ ìyá méjì ọ̀rẹ́ méjì kò báyìí. Mo fẹ́ mú ọpẹ́ mi. Ọmọlá. Láàrẹ̀ bí gan-an ẹ dúró tì mí títí mo fi bá yín. Tí máa ní mo ti pé mo ti ẹ̀ mọ́ bí o fẹ́ mu ṣègùn. Ọmọlá, sórí iye kan alábàáhùn kò jù báyìí náà lọ. Ṣé bóun ni? Àbúrò ilé ló dúró lè gẹ̀rẹ́ yìí. Ọlá ẹ̀ náà ni. Ọmọlá fọkàn balẹ̀. Ẹ tí rí ṣe eléyìí kò ní wọ́n ní pé ó kù oṣù kan níta tí ọ̀rọ̀ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ fẹ́ kí ẹ ṣe dúró tì mí tí mo fi jẹ balẹ̀ fẹ́ kí ẹ tún dúró tì mí náà tí màá fi di ọba láyé ṣùgbọ́n tí a wá rí ilé ó kéré nínú nǹkan tí màá fi ṣe bí mo bá ṣe di ọba báyìí tẹ́rí bí mo ṣe kọ́ ààfin pálásì mo fẹ́ wà gẹ́gẹ́ bí àbúrò yín o ẹ mọ̀ pé ẹ máa ti di bàbá ọba gbà yẹn so bí mo bá ṣe kọ́ pálásì yẹn tó wà òkè bẹ́ẹ̀ ni màá ṣe kọ́ lé mi fún yín tẹ́yìn náà dẹ̀ máa wà òkè. Ó wá rí ohun tó kéré jù ní láti jọba tó bá ìjọba èmi náà balẹ̀ èmi náà wò ó ti jọba lọ fọkàn rẹ balẹ̀ ọba yìí. O ṣeun gan káre o káre o ṣe o ṣeun gan. máa yín bá ọ ṣé wàá rí gbogbo nǹkan tó wù tí a lè máa ṣètò yẹn ìyẹn tí a ti pèmí lórí àwọn máa ṣe gbogbo nírọ̀rùn kò sí dààmú ṣètò káàbọ̀ káàbọ̀ o ṣeun Ọmọ àpè yín o. gan o ṣeun gan o máa wọlé o ọmọ ọlá káre aya mi. Wọ́n tó bẹ́ẹ̀ àwọn apẹ́ṣẹ́tì ní padà sá bẹ́ẹ̀ ni wọ́n tó sí. Adéhùn ní ìgbésẹ̀ mi. Ìyálẹ́ tó.
Káre Adéwùmí. Aya mi. Kẹ̀kẹ́ wa wọlé. Inú wọn náà dùn. Ó dùn. Ó dàbí bá gẹ sínú mi kò lè kọ̀. Nǹkan tí mo sọ gbọ́ngàn nù. Ó mọ̀ ìta fún yín tán o. Àbúrò yín kọ́lé. Jésù. Ẹ dúró ṣé ìdúró tí mo dúró ìsẹ́mi ò yẹ lólórí abẹ́yìn ò yẹ lọ́ba? Ẹ dúró ṣé wọ́n ti gbé síra wọn rẹ̀? Ṣé wọ́n gbé tẹ̀gbọ́n fábúrò rẹ̀? Ẹ ní sùúrù ẹ̀gbọ́n tí mo sọ. Ọ̀rọ̀ yà mọ́ ọ̀dùn mi sì mọ̀ pé níbi kí n máa sọ fún. Ẹ kàn lórí mi ẹ̀rù. Ẹ tì lẹ́yìn ọ̀jẹ̀ balẹ̀. Ó tún wá ní pẹ́pẹ́sẹ́ o. Ẹ tì ó lẹ́yìn tó jọba. Ó yẹ kó lè pa ọ́pá láti fún yín. Kọ́kọ́ kó fẹ́ gbaragàdà. Níbi pásítì tí ọwọ́ tiẹ̀ ló wà. Ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n yẹ kó lè fún mi. Àmọ́ tó bá ti jọba. Tó ni mo jọba. Ní environment mi báyìí lọ́dọ̀ sí ọmọ tí délé ọ̀dọ̀ wọn mi ò bá mọ̀ pé nọ́mbà ò lọ tó mọ̀ dẹ̀ mọ́ anybody ládùúgbò mi ò rí ẹ̀ lè help mi ṣé mo lè stop lọ́dọ̀ ọ̀dọ̀ mi ó máa lágbára díẹ̀ ẹ ní ìdúró lọ́dọ̀ tèmi. ìjọ sàmì kì í ṣe ọ̀bẹ help mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní bàbá kan tí mo lè mú yín lọ́dọ̀ wọn ṣọ́ọ̀ mi yẹn tí n bá mú yín dé ọ̀dọ̀ bàbá yẹn ó ṣù ọ̀fun tó máa gbà yín tó wá tẹ̀sẹ̀. ẹ sọ pé bàbá máa ṣẹ́ẹ̀kì. aláìsí wàdà. ẹ ṣe gbọ́n sá. tẹ bá ti tán kò sí wàdà ẹja lọ. mo ti mọ ògbó ẹbí wọ ẹbí. ẹ ǹlẹ́ ògùn mú ìwà kọ́ yìí. bàbá mi náà ni. ìjà kú mọ̀. bàbá rẹ̀ ń kọ́. bàbá mi ẹgbẹ̀lẹ̀ ìfidà lálẹ́ bàbá ti kúrò lọ́dún lóko lókè lọ. ó ti lọ sóko iwájú. ó ti lọ ti pẹ́. kì í kí. ó ti pọ́ṣù kan tó ti kúrò nílẹ̀. ó ti pọ́ṣù kan báyìí. ó lálejò ni. bẹ́ẹ̀ ni bàbá. ìtura ra nǹkan tí màá jẹ ní ọwọ́ kìlọ̀ pàdé ẹ̀rí bẹ́ẹ̀ ni tó bá lè dá mi ní ìjà mo fẹ́ rí mi o ó dáa kí ló ṣẹlẹ̀ ló bá ní à àlejò lòun nínú ìlú wa o ìjọ òun níbi tí òun forí pamọ́ sí kí n gbà wọ́n sọ́dọ̀ èmi ò lè gbà ẹ́ sọ́dọ̀ o ṣùgbọ́n mo ní ọ̀dọ̀ bàbá tí màá mú ẹ lọ àti tẹ́fírí wa nìyẹn. torí ẹ̀ ló ṣe mú un wá sọ́dọ̀ tèmi. bẹ́ẹ̀ ni bàbá. ó tiẹ̀ dá bẹ́ẹ̀ ó dá bẹ́ẹ̀ èmi lérò pé ṣíṣe ló yẹ kó gbà sílé mọ̀ pé ọlọ́wọ́ báyìí nìkan náà tẹ́lẹ̀. ìfọwọ́ padà yín lójú kò tiẹ̀ lè dúró ọ̀dọ̀ mi láì ṣe pé ẹ mọ̀ sí. ó dáa ẹ ǹlẹ́ níbo ni wọ́n ti wá. àti Èkó ni mo ti wá sà. Èkó Èkó akọ́mọ ìlú àwọn ọmọ ẹ̀yin tí a máa ń sọ̀rọ̀ nǹkan ni wọ́n tó di English àbí ó dáa báwọn kí ló orúkọ rẹ. Ìgbóyà ni bàbá. Ìgbóyà orúkọ rẹ ló ṣe kì láyà mi tó báyìí. orúkọ táwọn ọ̀rẹ́ mi mọ̀ mí sí orúkọ tó máa ń pè mí. dájúdájú ọmọ kọ́mọ ní ẹnu. ara sà mo kì í ṣe ọmọ kó mọ̀ mí. mo ò kí ń fa wàhálà ibi tí èèyàn bá fi mí sílẹ̀ ní fún ọgbà. kò tiẹ̀ sí wàhálà bí o jẹ́ ọmọ burúkú ó gbà mí ń bẹ̀ bí o sì jẹ́ ọmọ gidi èmi náà ló gbà ń bẹ̀ ogún bá wọn. bàbá nínú ẹ̀ ké sí. máa ṣe jẹ́jẹ́ o ibi ò tiẹ̀ gbókìkí rẹ̀ bíi ti tẹ́lẹ̀ mọ́ o ti ń yí padà. agbọ́dọ̀ máa gbọ́dọ̀ sí lẹ́nu. ìwọ máa lọ ní tiẹ̀ máa lọ. màá tún rí bọ́dà mi ẹ ṣe gan. kò sí wàhálà ṣe gan. Ìgbóyà mo fẹ́ lọ jáwé ní tẹ́lẹ̀ àmọ́ bí mo ṣe rí èyí àkọ́kọ́ wọlé náà ó ṣeé ṣe káàjọ padà dókú ọ̀hún ìyá lọ ọmọ dáadáa. Ní ẹgbẹ́ tí mo pé àti ìdúró kálẹ̀ lòdì bẹ́ẹ̀
gbogbo akitiyan ọba yìí náà láti pé gbogbo àtidáde mi ní ìkọjá òkè kan mọ́ ìpínlẹ̀ ló dé ìpè. kí ló dé tí ṣùgbọ́n ó ṣe ní kàyéfì pé mo rí ẹ sọ fún mi àti bí ẹ pẹ̀lú pẹ̀ ń bọ̀. ẹ̀yin ò sọ fẹ́ kókó ń bọ̀ gọ́nù kárẹ̀. kú palẹ̀ wọ́n. ìwọ náà ló ń jọba àwọn ti jọba yìí Adéwùmí lọ fọkàn rẹ balẹ̀ ṣe bó ló. wà bí ṣẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni owó wà bí ṣẹ̀kẹ̀rẹ̀ mo lówó. ìpàdé àmọ́ lọ múra ó jọba gẹ́gẹ́ bó ṣe mọ̀ aláṣẹ rẹ̀ ní àfàṣẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. àmọ́ kinní kan ló wàá ṣe fún mi tí ó fi tètè dépò ọba ọ̀hún. bẹ́ẹ̀ ni. àbádàgbà àbátí bá dá ó dàṣẹ ẹ ó wàá payà rẹ àtọmọ rẹ. ẹ mú orílẹ̀-èdè bí bá ṣe ń jáde ń sìn ó ní kẹ́ mú orílẹ̀-èdè. àtọmọ. Henry. Kéde. Please come. Brother ló ṣe dáa. Wọ́n lè sọ fún mi pé ní ìfún ayọ̀ lórí ọ̀rọ̀ báyìí náà pé ká mú nígbó ibi ẹ̀sìn tó lè fún mi. Mo rí légbó. Ká lè gbọ́. Ó yẹ nìkan náà láti kéré gan. Kí ẹ tún lọ́mú? Ó kún béèrè. Ó kún béèrè. Ìjábọ̀ náà fún yóò. Títí pa ní ṣàwọn olódò ẹ̀gbẹ́ láti mọ́lẹ̀ gírí ṣàwọn olódò òkú adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá ń roko lè jẹ́wó wọ́n ní ewé kí ló ń roko lè já ó léwé onídìkudì èdè onídìí ẹ̀fún òní fún mi. àṣàṣì kò padà lọ bá látàṣì ẹ̀bọ kó padà lọ ẹgbẹ́ lẹ́bọ ó yá gbé wá. bàbá èyí náà tó ti bí mo ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. gbogbo nǹkan tí mo rí nígbò yàtọ̀ sí nǹkan tí mo rí lójú àlá. wọ́n sọ̀rọ̀ àlá kankan sórí ohun tó ṣẹlẹ̀ yìí oníṣẹ́ kan tí mo fẹ́ràn ẹ lọ́jọ́ rẹ̀ àmọ́ kó tó di pé ó lọ bí tí mo fẹ́ràn ẹ ó jẹ jíjẹ ó sì mú un. gbọ́dọ̀ àbí pé mo rán ẹni fún. oṣù àlẹ́ ṣe ń wọ. ìgbéyà àbí kí ló forúkọ rẹ. bẹ́ẹ̀ ni inú ìgbéyà. àtúntò tó fẹ́ jíjẹ ẹni oṣù pé. ẹ ṣe ń gbọ́ wọn. wọlé lọ mọ́ bẹ́ẹ̀ wọlé lọ mọ́ bẹ́ẹ̀. Ẹgbẹ́ fi òun ẹ̀yìn náà ló ní ọtí tó ti lọ. Àwọn obìnrin bàbá Adéníyì wà ní. Báwo ni ti ṣúgà ti jẹ́ ọkọ̀ yìí tó kù? Ẹ lè máa wo wọ́n rán mi sí wọn ni o. Ọkọ̀ mi ti kú jẹ pa. Wọ́n dẹ̀ rán mi sí wọn ni o. Bàbá má ṣe bí.
ìyá wa náà ni wọn àti ìgbọ́ ni ìyá wa ni kí lẹ́nu kẹrí o. wọ́n ti sọ fún mi pé tí n bá ti rí bàbá mo gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ìfẹ́. ẹ ṣe o. ọkọ mi. Dale, ven, ni no ya es tu de, ó jẹ́ ìjábọ̀ lọ́tọ̀. Bàbá ò sí o. Owó ti padà jọba lábí jù. Kẹ̀pẹ́ o, kẹ̀pẹ́ o, kẹ̀pẹ́ o. Àmì ọba ń bẹ lára rẹ̀ lóòótọ́. Ọmọ aráyé. Ayé tó tó fún. Ìbẹ́lẹ́dùmarè o. Àríra àlá atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. Ìgbà wọn tó kọ́kọ́ jáwé, ìgbà wọn tó kọ́kọ́ wébù. Ojúbà yín o, ẹ má jòun mí. Wọ́n ní fàmí ìfọ̀ ẹ báyìí lọ́gọ́tẹ̀ wọ́n fara wọn. Gbogbo ohun tí ń bá wí lẹ́nìí ó dàṣẹ. Ó lè tẹ̀lé mi. Iṣẹ́ tí mo fẹ́ràn, iṣẹ́ nǹkan tí wà tó ń dé tàbí wà sọ fún ìgbàdí. Èló rẹ̀? 500. Torí tí n bá rán ẹsẹ̀ tán lọ pé mo gbàgbé nǹkan, mo yéré lé pọ̀ ni kò yé mi.
má ṣe bẹ́ẹ̀ mọ́ o tó o bá fi gbàgbé iṣẹ́ tí mo rán kàṣà ó jẹ bó tó yà nífẹ̀ẹ́ lu ọ̀pá. èlò rẹ̀ 500 bàbá mi ra ìyè ó yẹ wàhálà tá a jọ sí wàrà àbẹ́là funfun kan fún mi ó ti yẹ má pẹ́ jáfẹ́rẹ́ léwu ẹ̀rù ṣe wo kò ṣe wo sọ fún kó sọ pé mo máa wá rí wọn lọ́jọ́rọ̀ ó yẹ ọlọ́run ò ṣeun tó bá dé bàbá ó sì wá fojú ìlú sọ́nà. rárá o ẹ wo ikú ṣe ń bọ̀ lọ́nà. náà ni mo rí àwọn òrèrè mẹ́ta yìí ní àbáwọlé ẹnu ọ̀nà ìlú wọ́n ṣe gọ́gọ̀gán wọ́n ṣe gbà yìí ń pe ọba ni o kí ọba wọ́n gbà. ó ń sọ fún ẹ pé kó wá kọ́ba àwọn tó pàdé yìí àwọn wèrè rí. bẹ́ẹ̀ ni bàbá ẹ tẹ̀ bí mi pé bó mo ṣe rí wọn mú débì. mo ti ń bọ̀ ìwọ gbójú òkè. báwo ló ṣe rí i. ṣe mọ̀ pé wọ́n ní bóde ẹ ti pẹ́ ẹ̀yìn gan lẹ́bí ṣùgbọ́n ní ọmọdé yà máa bí náà ẹ̀yà rẹ̀ jọ bàbá mo lo dúdú yẹn ní ìṣèjì náà ti lè fún òwú ọmọ àti tó yọ fi tẹ̀lé mi. tó wá láwọn tó wù. ìwọ gbójú rẹ sókè. àwọn ìrè mẹ́ta kódà ó yé mi wọlé kó bá ń gbé ohun tó tóbi wọn bá ń gbé wọn. ẹ pẹ̀lẹ́ ó ti wá jẹ́ àwọn ìjọba. Olè bàbá. Ọgbọ́n bàbá rẹ̀. Ẹni tó ṣe ní báyìí gbogbo yóò kù. Ẹ wo gbẹ̀dẹ̀ báyìí ní rọ kókò lágbàlá. Ara kì í lè gbé nínú kárakú ọ̀pẹ̀sẹ̀. Ìgbín kì í mọ̀ nira nínú kárakú ọ̀pẹ̀sẹ̀. Káràárọ̀ ọ̀pẹ̀sẹ̀. Gírí fẹ́ mọ́ ní Ọ̀táyì. Tí bàbá kọ̀ọ̀kan ti bóyá lára rẹ̀ báyìí ó yàgò àgbà. olùṣubú Gbé wọlé. gbé wọlé. Má jáde o. Gbé wọlé jáde. Dákun, kí ló ń kọ́ ni? Wọ́n rántí orúkọ rẹ ní. Ibi kàwé. Níbo ló ti wá? Agbọ́nmọ̀ ìgbẹ́ ló ti wá. Ìdílé ọba ló ti jáde. Ìdílé ọba ló ti jáde. Mo rántí pé bọ̀dá mi ó wá bá mi lé. Lẹ́yìn ìgbà tó wá bá mi lé, nǹkan tí mo rí mi nù. Nǹkan tó rí mọ́ mi. Kí lorúkọ ẹ̀gbọ́n rẹ̀? Adémúyìwá ni. Adémúyìwá. Págà. Adémúyìwá lẹ̀gbọ́n rẹ̀. Adépéwọ̀ ni Adéòmí, ọmọ baálé àná. Adéòmí rè. Kábíyèsí Olódùmarè. Nǹkan ti yan. Ó dáa báwọn. Mo ti mọ ibi tó ti wá. Olórí rẹ̀ rèé. Ọmọ rẹ̀ rèé. Ẹ wá di wèrè mẹ́ta. Mo mọ̀ ẹ́ dáadáa. Kódà ju bí wọ́n ti mọ̀ mí. Ó yẹ ẹ wọlé. Ẹ wọlé. Ẹ wọlé. Ẹ wá lọ tún ra ṣe.
Wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ̀yin lọ́lọ́run ló fi gbogbo ilé fún ẹ ṣe gan. Ṣe rí àtúnṣe máa sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ gbàgbà ilé ẹ̀ mọ́mì wa ẹ̀ní ìdí gbogbo eléyìí tí ó pẹ́ lọ́dọ̀ Ọlọ́run ti bá iṣẹ́ lórí ìtàbí tí mo ti pàdé yẹn tí ìgbà lọ pàdé èmi láńgẹ́lì Ọlọ́run gbọ̀rọ̀ mi sí yẹn Ọlọ́run ló dẹ̀ ti bá wa ṣẹ́gun wèrè bẹ́ẹ̀ tàbí ẹ̀ tó. Ọlọ́run ní jẹ́ kárí àdéhùn wèrè báyìí bọ́lá yìí o.